Bàbá àtọmọ mo ti sọ pé ẹ̀yin ọlọ̀tẹ̀ àkọlà máa fi báyé yìí jẹ́ entertainer ni wá entertainer. Yorùbá nation no going back. Entertainer wa ti gbé wa débi eré olú ọ̀run ṣé o. Ọlọ́run ṣe o. Ṣe nǹkan rere fún wọn ní owó wọn. Mágbó owó mi kò pẹ́. Májàra wájú ti bí fún wọn lówó wọn. Mágbó owó mi kò pẹ́. Jàgùjà ni wọ́n máa ń fi àjọ bojú ní sáré. Sàmúsíkà àjọ fún mi lówó mi. Olóòótọ́ lọ́mọ ẹ̀ sì sàmú fún wọn lówó wọn. Sámú Alájọ Sunday Dagboru Sámú Alájọ Sunday Dagboru ẹni bó ṣe ń tíráàgì ó ti wọ 34 láyé wo bó ṣe ń múfù ṣẹbẹ́ ẹni bó ṣe ń múfù bí kíní ẹ̀ ṣe ń múfù ẹ wá dúdú líǹkì burúkú tí wọ́n fi ń rí pọ́ọ̀tì ẹ wo líǹkì burúkú tí wọ́n fi ń ṣèkà abẹ́rẹ́ àdúdú líǹkì olórí burúkú tí wọ́n fi ń rí pọ́ọ̀tì. Makọ́lé ńlọmọdé tún ra. Owó jáde mọ́ ìrọ́pọ̀ owó jáde mọ́ ìrọ́pọ̀ owó jáde mọ́ ìrọ́pọ̀ láì lọ́ọ̀fà ó dìbò rẹpẹtẹ owó wọ báńkì owó jáde mọ́ ìrọ́pọ̀ láì lọ́ọ̀fà ó dìbò rẹpẹtẹ Ọlọ́run ò fẹ́ràn owó wọgbó owó jáde.